Ìjẹ̀ṣà Àbẹ̀ní o. Ìjẹ̀ṣà Àbẹ̀ní o rí di sáná ẹ̀rọ ọwọ́ máa bokun lẹ́rù. Ìjẹ̀ṣà bodò ọmọ pànàdà. Èmi lọ́mọ ẹlẹ́ni àtẹ́ká, èmi lọ́mọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Ìjẹ̀ṣà orí di sáná ilé lẹ́rọ wa ti múná roko. Ìjẹ̀ṣà ló sì tòlótòló ẹrú bàbá tiwa ló kọ́kọ́ sí pẹ́pẹ́ yẹn. Èmi lọ́mọ Ìjẹ̀ṣà Àbẹ̀ní onílé òbí tẹ́ni ọlá ọmọ olódò ìdẹ. Èmi làkọ̀bọ́ yapa lẹ́kìtì ọ̀gàn lórí àtijọ́ ẹtì tẹ́nigbadé lórí àtitọ́ ẹtì tẹ́nigbayaba nílé bàbá tó bí mi lọ́mọ kàkà kíjè sátẹ́ obì ní òye àsòyàgì nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ rẹ́rú rárá ọkọ mi ra 6 lóòjọ́ ó tún mẹ́rú wẹrẹ tọ́yọ́ ni lóko. Ìjẹ̀ṣà Àbẹ̀ní onílé òbí tẹ́ni ọlá ọmọ olódò ìdẹ. Bó bá wà gbàjẹ̀ṣà wọn sọ́sọ́ mọ́ bẹ̀bẹ̀ rẹ̀ rí bó bá wù tẹ́ni ọlá wọn a máa jó lóye kiri nílé bàbá tó bí mi lọ́mọ. Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n pupa la àbúrò. Ìjẹ̀ṣà rẹ̀ aró mi wẹ̀ Ìjẹ̀ṣà rẹ̀ o aró mi wẹ̀ o ẹnìkan ò gbọ́dọ̀.